ìgbà tí wọ́n fi ẹni sísọ nírọ̀lẹ́ wọ́n wò pé kò sí nǹkan kan tí ó ju agbára Ọlọ́run lọ whatever téèyàn bá hello. No, internet ni. Okay. Internet ni ṣe. Náà tó wà bẹ́ẹ̀ ni pé nǹkan tó ń rò no má èèyàn kì í ṣe kọjá agbára ẹ̀. àní pé ó ní nǹkan tó ń rò pé kì í ṣe lé nìkan. Okay. nǹkan tó ń rò ó pọ̀ kì í ṣe tọ̀rọ̀ ìbẹ́ríà nìkan. ṣé ń pa business àbẹ̀wò náà? ó ní bísínẹ́sì wà ń bẹ̀ ó ní ti tòun náà àti ti Samson tí wọ́n ti màárì tí wọ́n ó ní ìyẹn náà tún jọ̀pọ̀ tí ọmọ ẹ̀ náà ó tún wà ń bẹ̀ so ó ní kì í ṣe ọ̀rọ̀ bẹ́ríà nìkan ò pọ̀ tèmi ò fẹ́ máa là sókè ọ̀tọ̀ mi ló kàn sọ pé ti tàwọn náà ó wà lára pé ìgbà kan gan òun láti sọ pé I take things easy gbogbo nǹkan ó ní òun sọ pé gbogbo nǹkan ò lè máa rí lọ tó báyìí pé Ọlọ́run knows the best kìíní. Problem. Their major problem. So get to now. Wọ́n ṣe. Hello. Ó kọ́ tì ní kíní yẹn kàn disconnect. So nǹkan tí whatever téèyàn bá pass through láyé èèyàn lè solve problem fàárẹ̀ Ọlọ́run lèèyàn máa kéèpè tó máa dá sí abo get then èyí kéèyàn wá máa ronú in fact ìgbà kan tí mo ronú nígbà kan tó jẹ́ wípé tó bá rí mi wàá sá even go up till now kì í ṣe pé mi kì í ronú tí n bá tún ti fẹ́ rò báyìí tí àǹtí Kẹ́hìndé bá ti rí mi báyìí á ní ó tún ti bẹ̀rẹ̀ mo ti rí sign to understand even eléyìí tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ bẹ́ríà tó wà nílẹ̀ mo tún ti bẹ̀rẹ̀ ìròyìn tó bá tún ti rí mi báyìí mo tún ti ń jò so but sórí tí n bá ti ń ronú bẹ́yẹn èmi gan máa wà ń caution ara mi màá tún caution ara mi pé kí ló dé present condition ni wọ́n ń wò màá tún máa bára mi sọ̀rọ̀ so understand so ilé ayé téèyàn wà yìí wọ́n ní no condition is permanent that one is guaranteed like mo máa ń sọ mo ní ibi òtó níyì táwọn òbí àti níyì ò tiẹ̀ tó ọ̀la ó lè wá dọ̀la kó jẹ́ pé ìyàwó àwọn pé kò bọ̀ ṣe lágbájá àbí lágbájá kọ́ ni mo mọ̀ yìí tẹ́lẹ̀ so ilé ayé ṣe rí nìyẹn no condition is permanent whatever èèyàn bá ń là kọjá fún ìwọ̀ngbà díẹ̀ ni ó wà nínú Bible bẹ́ẹ̀ affliction ìwọ̀ngbà díẹ̀ ni just for a few time